Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ pé òṣèré tíátà tó dolóògbé yìí Allwell Ademola kò márì títí tí ó fi jáde láyé o. At the age of 43 years old kò mà márì o débi tó máa bímọ sáyé. Kí ló dé, kí ló fà á tí ìrìn àjò Allwell fi rí báyìí? Ẹ farabalẹ̀ kí n sọ ohun méjì mẹ́ta mẹ́rin tí ọ̀pọ̀lọpọ̀ wo mọ̀ nípa òṣèré tíátà yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ àti máa wo ìkànnì tá a ti máa ń jẹ ayín tán tá a ti máa ń gbé yín débẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn òṣèré tíátà ti Yorùbá. Ẹ ṣe wá láǹfààní, ẹ like post wa, ẹ kọ́mẹ̀ntì, kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ share. Don't forget to click the follow tàbí subscribe button. Ọ̀fẹ́ ni o, kẹ́ ẹ lè wà updated. Allwell Farayọlá Àpèkẹ́ Ẹniọbánkẹ́ Adémọ́lá ní full name rẹ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí Allwell. Òṣèré tíátà ni, producer àti director ni. A very professional director ni Allwell Ademola o. Tá a bá máa ka òṣèré tíátà lóbìnrin tó jẹ́ director ní Yorùbá movie industry ká tó ka márùn-ún, a ní láti dárúkọ Allwell Ademola o. A bí ní August 9 ọdún 1982 sí Lagos State, ṣùgbọ́n o ọmọ Abẹ́òkúta ní Ògùn State ni bàbá rẹ̀. Ó bẹ̀rẹ̀ primary education rẹ̀ ní St. Margaret Primary School ní Ìkòròdú, Lagos State. Then secondary ní Mayflower School tó wà ní Ìkẹ́nnẹ́ ní Ogun State. Later ló proceed sí Lagos State University láti study History and International Relations ní ọdún 2012. Láti school ìyẹn primary school náà ló ti bẹ̀rẹ̀ sí ní act o. Ìyẹn around 1985 ni wọ́n ti ń lò fún àwọn television plays bíi Tales by Moonlight. Ṣùgbọ́n o professionally ó bẹ̀rẹ̀ ní ọdún 1995. Fíìmù You or I ló project rẹ̀ sí fíìmù. Níbẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní mọ Allwell Ademola o. Tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta mẹ́rin, she has featured in over 100 movies kó tó di pé ó jáde láyé o. Lára rẹ̀ ni You or I ní ọdún 2013, Ọmọ Ẹ̀mí lọ́dún 2017, Ayé Kejì lọ́dún 2017, First Flag ní ọdún 2017, Ó wà ńbẹ̀ Thieves lọ́dún 2025, Etí Kẹta lọ́dún 2011, Officer Gaji lọ́dún 2017 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá àti ẹ̀lẹ́ka. Gẹ́gẹ́ bí mo ti sọ, Allwell Ademola kò ní ọkọ o. Nínú àlàyé rẹ̀ nígbà tó wà láyé, ó ní months to wedding ni wọ́n yìnbọn fún ọkọ àfẹ́sọ́nà wọn o. Láti ìgbà yẹn ni ó ti wà single títí di ìgbà tó lọ́jọ́ dé o. Kábíyèsí Elédùmarè. Àsìkò yìí náà ni Allwell tún fẹ́ máa gbéra padà. Ọ̀pọ̀lọpọ̀ wa láti mọ̀ dáadáa o, ṣùgbọ́n ó láwọn pírójẹ́ẹ̀tì tí ò tí rìlíìsì tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ rìlíìsì síta o. Àní Ogun Ògòdé Ẹ̀mípin kò mà ní jẹ́ ti tiwa o. Ẹ má gbàgbé ẹ like post wa, ẹ kọ́mẹ̀ntì, kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ share. Don't forget to click the follow tàbí subscribe button. Ọ̀fẹ́ ni o, kẹ́ ẹ lè wà updated.